ẹ sáré gba àṣejẹ àṣírí bíbò owó yìí. Ó ní ìtumọ̀ nínú ayé. Olódùmarè yóò sì jẹ́ ó jẹ́ fún gbogbo ẹni tó bá ṣe. Bó láti ṣe, pọ̀nmọ́ la máa fi ń ṣe. Ṣùgbọ́n dákun, pọ̀nmọ́ ti pé oríṣiríṣi nísìnyí o. Pọ̀nmọ́ tó jẹ́ pé awọ kẹ́tẹ́kẹ́tẹ́, pọ̀nmọ́ tó jẹ́ pé awọ ràkúnmí náà fi ṣe, wọ́n ń kó wá láti àwọn apá ibì kan. Ẹ rí tí yóò gbẹ. Tẹ bá dé ilẹ̀ ni wọ́n ṣẹ̀ máa rẹ́. Pọ̀nmọ́ yẹn kì í ṣe ti pọ̀nmọ́ màlúù. Pọ̀nmọ́ tí wọ́n ń ṣe ní apá ọ̀dọ̀ wa nílẹ̀ wa níbí, tó jẹ́ ti màlúù, òun ni kí ẹ lọ rà, òun ló ti dáa jù. Tọ̀, tẹ bá ti rà, bó lẹ ṣe ṣe, ẹ fọ̀ kó mọ́ dáadáa. Kì í ṣe pé dandan ni kó pọ̀, kì í ṣe pé gbogbo èyí tó bá rà tán ló gbọdọ̀ lò tán. Èyí tí agbára rẹ bá gbé tó lè jẹ tán ni kó lò. Gé sí mẹ́rìndínlógún. Pákòkò àṣejẹ kékeré wà. Ó yá wá ìyèré mẹ́rìndínlógún, ata jọ̀sì mẹ́rìndínlógún, ó yá lọ. Ó wá wá ẹyẹ òǹbẹ̀ tí wọn ò fi kẹ́míkà sí. Tó bá jẹ́ tútù tó jọ́, tó fresh tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa ó dá. Tó bá sì jẹ́ pé gbígbẹ náà ni, ṣùgbọ́n èyí pé wọn ò fi kẹ́míkà sí, sọ mọ̀ pé nǹkan tó jẹ sínú ni. Àbọ̀ láti ọmọlúàbí tó bá dé inú ìrìnàjò dídí, mo ti sọ bá ṣe lè ṣe o. Má jẹ poison o, Ọlọ́run ò ní jẹ́ a rógun májèlé o. Rí pé wọn ò fi kẹ́míkà sí òǹbẹ̀ tó fẹ́ lò o. Ó wá wá ìtànná akọ ìbẹ́pẹ níwọ̀nba. Sọ mọ̀ pé ó ti lọ ìyèré, ó ti lọ ata jọ̀sì. Ẹyẹ òǹbẹ̀ ó ti lọ tó kúnná. Ìtànná akọ ìbẹ́pẹ níwọ̀nba, ó yá lọ kúnná. Fá gbogbo ẹ̀ sínú ìkòkò àṣejẹ yìí. Fá gbogbo ẹ̀ sí. Tó bá fẹ́ kí jẹ́ kí iṣẹ́ kó dáhùn, pàápàá kó dá dáadáa. Má fi omi fá ojú ọlọ yẹn. Ọtí ni kó fi fà sínú ẹ̀. Ọtí ni kó fi fà sínú ẹ̀. Ọtí náà ló fi so omi tó fi sè. Wá ṣe lépo níyọ̀ dáadáa. Kó wá sọ lórí òṣùká sọ wọ́n fún. Tó bá ti tutù fẹ́ẹ́rẹ́fẹ́, ó wá gbé pọ̀nmọ́ yìí sókè. Ó wá wá owó pépà tágbàrà rẹ gbé. Ó wá gbé lé lórí. Tọ́tí pé ó ti tutù níwọ̀nba bọ̀ kò ì tutù tán. Ní dède eléyìí tó jẹ́ pé kò ní lè jó owó. Ó wá tẹ owó sórí orí òṣùká. Tó bá ti tẹ owó yẹn sórí òṣùká yẹn, ó wá gbé àṣejẹ ilé. Tó bá ti gbé lé, ó wá ṣàdúrà sí dáadáa, ó wá jẹ. Tó bá ti jẹ pọ̀nmọ́ yìí tán, pé kí Olódùmarè tó fi awọ bà sí rẹ̀, kó fi owó bà sí rẹ̀ ní kíákíá. Tó bá ti jẹ tán, owó yìí wà lọ fi ṣe sàrá. Má ti owó yẹn bọ àpò ẹ o. Mú lọ́wọ́ lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ó sì lọ fi ṣe sàrá. Má jẹ owó yẹn wọ àpò ẹ o. Lọ fi ṣe sàrá. Kó ṣà ti jẹ́ owó pépà tágbàrà rẹ bá ti gbé. Ó fún mi lábọ́ tó bá mú ẹ. Ó padà wá wá bé confirm mi. Ó mọ̀ pé confirm wà nínú ayé. Bẹ́ẹ̀ ni. Nọ́mbà mi ni 070 31 56 31 86 ire o.